bien gogo bere do bi won eh monthly lo pe ama ke wa regular o sa se kan ti mo ranti won wa bi pe ah eh gogo awon te ni won se mo ko na ra won kan mu pe won ko yi na je eni o ko pension eni o ti sise gogo jo gbe lati jo yi na ri won se bakan eni o je buari na ore nikan se bakan di sin awa na ni iro yi na ni won o le ri enikan se bakan. Ah, ma tiro tan mi an ba tin ja kan won tin hun mi o wa binu njohun o binu soro amoro la kai ni oro to e ka fe bu ekun si o ni e wa separation of power nbe olori ilu lohun executive arm of government tin tohun awon gan ni won dajo ohun wa lohun kefin pe inu owo ta ni ona awe executive wo ikole yi je ni o ti wa ready pe se 10 million lohun ko je ohun ti ya 3 million kale fun gbogbo lawyer jo ba wa defend won e bi eyin na ma won tin lo defend won e se lo bi awon leyin o era so paro ni ki lo le mu yan laya pe ni eni o se aduru ohun to se yi pe e mo so nko to a pade yin iro na ni akramakumullah won ni to daran kokko ma wi Nigeria nti won ma wi nu pe let's go to court be e ma se media trial e ja pade court eh o ti mo pe ngba ti ro tan tori na baba fe wo Nigeria san ati muslimi ateni ti e se muslimi iro la kokko nto ye ka gbogun ti ona ti rosi fi je gbogun ti a pada so min al hulul insha Allah aman ti mo so ni pe akoko ori pa bu ewu ti nbe nbi ka kundun ro ki lu okundun ro ba ti kundun eyi ohun ni pe al kadhibu jama'u kulli shar ironi manufacture gbogbo aburu laye ironi ya won ohun ni nbi won erinu ewu ti nbe nbi keyin okundun ro bi Nigeria ti kundun eyi ohun ni pa mo ni gbogbo wa la nje pasan ro ateni ti nparo ati wo to nparo ohun na iwo na mo ni o nje nu yanti aburu ti robi a baba mekaniki ti safety abigina ma ko baje eh ohun lo poju ti o baje ti o baje oni a pada wa ngba te ba fi de a ise yi o gba wa to wa kati mefa egbo ko kale ni a ke se se kan ju a ko ro mo ke o mo ke se be mi gan ri njo kan ti pe in se se n wa ko ngba oni mi o mo pe kini kan be ni bi dashboard te ba ti yi na oni tan lale emi ba se bo baje ni ase ko kan a ba ni a egbo ko ikale wallahi a o ni di mo si pada de lo to ni serigoji erigoji tan nbe mi na pada wa mo yi mo pada lo ba o pe si gbogbo n to fe gba na ni ji o le albarika mo bi n to yi na yi iwo to wa n se yi hun bi tin lo ni pe a a ebi won na kan le kabin to je gije na pe se pe kora bo se so re iwo carpenter to si je so na e bo fa na sile electrician ah ah ogbo waya Nigeria lo da UK ni o da ajo sagba ko ara wa ni wallahi bo ti rinu electrician plumber je la ah ah iwo electrician na je na nbo e bo fa mi ebi plumber wa wo nti omi tin kan le je na abi ki gbogbo wo party wallahi ko pe a kan ro ko pe wa ni lago nigba ta nje gbadun re un nikan ni ta ba pada wo holistically gbogbo wa la nje ko ra re la nje ni re wataku fitina tani la tusibanna alladhina zalamu minkum khaso torina iro aburu ri omo lori eyin o pa nikan o i ma circulate ni
ataruro gege bi agboju e ti mo mu wa yi nisin gogo wa yi ba ti joko lati fall victim one of the other o ti bo sowo ri tori pa awon kan bo sowo lodo ti ene iron ta funro jamba nta fun jamba kodan bi o ba gbo ba buru de gan ile iwe le lomi o ti lo pade ji e eh ti jo gbo wo ji oyo gba lo awon me eh gbogbo alajo pile ero yi baby gbogbo a ba je olododo at the same time gbogbo lu ni o gbadun wallahi e ja try re koda keyin kan ke wa ni in an enclave where je je e ja experiment laarin wa yi laarin osu kan ni paro awa mewa yi a ma so to wallahi ri pe gbadun injo eni kan ba si ti bere ro laarin te mo ewude iro won pada ninu tan ta won salafu ma fi ran wa leti lori oro oro yi na ati bewu re ti ma jaran yin ati boye ke ba gbogbo a ba jolododo ba nfa ni ododo no ti kari inu asa koran benu hadithi ninu to sele ninu awon fi man sabaqu na awon to saaju wa won le nikan ta ile ba'a qit'atan min al-ard ota ile igba ti yan nile plot kan legbe ile re ja in lo eleyi o mo fe ta enyo wa ara le yi ngba to nbere si ni gbe ile pe to emi fe lo ile ti mo fe kole fo wajada kanzan min adh-dhahab in bi ti won tin jujiga ni won ba kan apoti kan ti golu kunu e lowo inu ta wa fa ma pe ni rikazu nu fikru ar rikazu ni min dafa in al jahiliya ameni obo male ohun ti bo male o ti lo ogboro eni ti n bo dollar manu safety tank soka we nisin na mosi ogbe won da wo nigeria nisin e wa wo bi an lo o eni ti ogbe diga gan ora ile boya ile 200,000 naira o wa nkan jiga o kan jiga o wa kan owo 2 million naira nta n winu o bo ba se wo kilo o se olorun ti lohun o gbadu awon tele na awon afa ti lohun o gbadu awon wa se roji o ma se fun re nu amarakunrin inu awon salafu ni nbe nu tira o won lo ba gbe hadhal kanzu min adh-dhahab odile ni o tale fun fa qala lahu inna mashtaraitu minka al-ardh lal kanz ya ile mora lowo o de di owo le mo fun o en ran to to bayi banke bo ba se won ko bi yin tin wa tele na ko ra imo ke be lo wa ni e seun e meji wo wi nu en ti o ja gbadun na nu ohun na pada mo po olujibiti ni be pe ni o wa se pe ki won lu won na ni bi o si se pe won pada lu won na bi kan e pe ki ni won le ni o ta le wi na a inna ma bi'tu laka al-ardh bima fiha inna ma bi'tu laka al-ardh bima fiha injo ti mo tale fun atile ati tin benu e mo ti gbo we atile be lo dodo ni ko mo pe nkan kan benu ile yi dede yowo te yan gba lori ile mo ti gba gogolu olowa ko fun mi tin gba to ko ba mi lodo olohun ọ̀rọ̀ bá dìjà ngbà nfẹ́ ngbà góòlù rẹ èmi kí mo ní èmi náà rí léyìn lọ́wọ́ rí owó lẹ mọ́ sá fún ọ ọba dìjà wọn lọ́kàn náà àwọn àlùfáà wa gbọ́ lọ́wọ́ adá sí wọn pé kí ló dé wọn wá rojọ́ fún wa náà allahu akbar tọ́ àmọ́gbẹ́rù yín kú irú àwọn àfáà tó ní náà ṣé kò ní gbé ẹgbẹ́ wa bá yá a ṣe kínní kan sí láàfi mẹni ó nínú yín nígbà wọn bá sì padà dé pé àwọn àjẹnú ti àwọn ọ̀rà wá ní à bá a ti dànù ọlọ́run kó tún wa sí ni a máa fa salafu òun lọ wá fún wọn mọ̀ràn ibi tí ń lọ nìyẹn pé gbogbo wa lágbádùn ẹ
fasa ala won la fa yi ba bi a nikan nu ami kan na meji pe ebi wo bima olohun bi so olokunrin olohun ni iwo nko so bima se wo lobirin olohun mi e fa won omo yi funra won ke wa bun won le fafa ala bi e mejeji na lori yo pada mi o pada je tin e mo wule jamo bo ro do lo ti rinu baba ready be bi mo ti wi bi o ti rinu inshallah baba si lele ita ma ba lo ina pe owo te mi te lo ni owo te won na lola ima ran ni tori pe alimamul mawaridi ni iya gbogbo aburuse oniro oni bi gbogbo omo ta nri lawujo yi olon ko ma sa samana wa o erinu ewu tin be nbi ro ka wa lo nu hadith annabi muhammad sallallahu alaihi wasallam bayi annabi ni iyyakum wal kadhib fa innal kadhiba yahdi ila al fujur wa innal fujura yahdi ila an nar wa inna ar rajula la yakdhibu wa yataharra al kadhiba hatta yuktaba inda Allah kadhaba wal iyad billah annabi ni yakum wal kadhib ejin nasiro muslimi ejin nasiro ma paro ma ko pe fa innal kadhiba yahdi ila al fujur akoko ewu ti ro ko bo oni pe ro so dipo ki me ba kundun ro iberu olohun o diku lare mi ba kan tan wa loku tin se bi eni olohun ta beyan ba ti joku ro ko ra ba npe lafa iberu olohun re o kere pataki julo ro to buru ohun le ta wi le kan ni tin pa ro mo olohun anabi ni ejina si ro o nitori pe nu atharu aburu tin be nbi ro oni pe ya di ila al fujur iwo yan ni bi okun yo ma fo lo okan re o ma le o ya po ki oni beru olohun esi orun fun o aburu o fuye loju e gbogbo eleyi baba ti pe baun anabi ni wa innal fujura ko sibiti po ki fa yan lo inu na ni a je pe nu to le wo yan lo bi na gradually oni ke yan ma paro wa inna rajula la yakdhib anabi ni ni ko ma be yo ma paro wa yataharra al kadhiba yo boro e de bi pe ko da yo ma so iru ro wo lo ye ka ju saarin iru ro wo lo ba arin yi mu yataharra al kadhib anabi ni bi ya ba ti wa boro e de be un hatta yuktaba inda Allah kadhaba olu oni ki won ko lo ke ale ara si ka malaika ko pe lamoyin o ma lamoyin o kadha okuro ni nbi olorun ba ti wa stamp yan ni la loki ala ara si pe kadhabu okuro le yan tori na edakun eleyi ni ninu die tolo ni ka le menu ba ninu awon ewu ti nbe nbi ka ma paro ewu lori eni ti npa ewu lori awujo to gbaro laye olorun ko ma sa samana wa o al hulul kilo na bayo ko nbi ro era koko ona abayo mo pin sona meji e ba won kan la sese nbi abima kan loni nisin omo olodun kan be omo olodun meji nbe oto logun ti ogba ro ku lowo awon eyin o ora wa ti won ti fomi we omi ro we won ti to ti mu mi ro to ti jeun e oto logun e o ti kewuro won to kewuro fun won na to fun yan bo ti rinu awon yan dan kan wo enikan wa ba mi njo ni inu awon ti o ti rin inu awon ona mo so fun yin chairman to ti rin ran awon ona kewu kan ke wa npa ro mo olohun ni olohun se ri e pada owa kodo si fi evidence han mi o record conversation yen to gbe fun mi ti mo gbo bayi ten to ja afa re eh to mu don wo la afa gba ten se so fun pe wo sori ogun ta nse yi abi ke yo tu ba ko to ku eyan melo le wa wi be fun ta joro le npa abi ke yo tu ba ko to ku
mbi an ten kan an wo kan ina ni o wallahi lazim akoko nti mo ro pe gege bi eri ati mara awon oluma eja woye sadisu abi sufyan ta fi bere oro isna'u min abnaikum isna'u minhum aba'a sufyan isna'u min aljil alqadimi aba'a sufyan eja wo ona ta le fi so awon generation ti nbo di abu sufyan iyen ni pe ti won o korira ro bi igba ti yan gbagbo fo mi ke pe mu ti ntu da ya okoro bolo ba ni ka ba debe ni generation ti nbo abu sufyan o beru olopa njo yi ko beru soja ko beru ofin ko la ko beru olohun gba na amakinin belara abu sufyan ni pe laula alhaya kari kawon generation ti nbo bere latori omo nursery 1 omo keji koda awon oyinbo ni western world won ti niru program nti nso yi bi won ti sin lohun to wi pe eje a fi ko awon omo pe iro oda koda beyan ti bi iro lowo owo ti oda ni koda beyan ti bi iro depo iko ti oda ni bọlọmba ni ka le ri yi un se fa awon kini awon generations ti nbo era kun gbogbo awa ta da le kewule ta da le wele ta awon omo awon eyan mo mo wa ka wo ejo wa nnu nti lati keke ka awon omo yi ko ti dabi igba ti ati fitami danu si won la se wo lo wo lo fo kini yi ko le so pe sorry sir mi mo fo ko mo mo ti gbọn mo pe anu kini lo ko kini lo se emi ko a ka gbogbo yen kun education wa loni be gbogbo eni ti o pada de andirun yakubu lo la se 10 million lo ko le eh awon 10 billion bo ba ba rora ta no ni won gbo awon aba won tare si ama ti eyan ba ti ni lara pe ni oro umar ibn al-khattab kan mo ran ti nisin umar ibn al-khattab radiyallahu anhu oni la an yad'ani al-kadhib wa qalla ma yad'a ahabbu ilayya min an yarfa'ani al-kadhib la an yad'ani as-sidq wa qalla ma yad'a ahabbu ilayya min an yarfa'ani al-kadhib wa qalla ma yaf'al umaruni kin tori pe mo so dodo kin lole wallahi o pe mi ju kin gan tori rolo nta ni kain still sinu generation ti nbo nu o ila won abu sufyan nu nila o ki won o korira ro naturally pe a mo pe ro da gbogbo n teyan ba se ku ro to fi ni oda ta ebi nigeria yi na ni baba yen ekudo ni damasa ni kano ki lo ko re gan baba yen ori na manisin maitama sule ni kano ẹnu wọn mo ti gbọ mo wo mo wo interview wọn kan lori tv ni wọn bi wọn jọ kan pe nitori ara awọn minister yi awọn sadau na nkankan ni ẹntan dakọ yin se nbẹ o amọ ko ri na mani se de o ti dagba ara n ti wọn bi njọ ohun ni pe kini yatọ ẹyin oloselu ana atawọn oloselu toni bo lẹyin ti se to fi yatọ fun toni ara n to wi nipa ara n tohun tóun ṣàkíyèsí ni pé ńgbà táwọn wà ní òṣèlú òun tóun jẹ mínísítà àtẹlòmíì tó jẹ nǹkan míì ń bẹ lára àwọn pé gbogbo ohun téèyàn bá fọ̀nà haramu rí kò dáa ó ní to the extent pé ní kánò tóun gbé dàgbà ẹni tí gbogbo àwùjọ bá ti kẹ́fìn pé ọ̀nà bàìbàì ọ̀nà rọ́ lọ́gbà lówó tiẹ̀ òun kálukọ́ wàá ké sáwọn ọmọ ẹ̀ tí wọ́n jọ ń lọ iléèwé pé àwọn ọmọ baba kini abi alaji kini ti won ba je bredi ku ti won ba bun yin e ma je o bredi haramu ni o be ba wi pe haramu ni fo ma kelo ndadi kina npe be e awo fi ko won baba yi ni en ka lu ko pe omo re pe wo ese ti mo ni orin lo lewe na ni orin lo ni orin bo so ra won omo kini dan ba ni o wa gun keke keke na ni olowo fi laju ngba o dan ba lawon o gbe on keke ma gun o keke haramu ni o lara re o wa su atun atawon me
so oni nto un ri ngba un ni pataki ni pe I ma fo ni ruruwo pe e bo fe lowo ntori ka ma se ranka dede ohun na ni akazi ni nge olon ka luko wa won ni pe zode yawo won ni pe wa se lunching gogo bi awa tin ko bara wa nu o awa na la ko lo fun envelope e wa ni tin tin ruwo da ko na ni wa lunching masalasi inland lali de tun wi ojo ti lo eh se ka bugani oro ti a fe le bomi loju sile yin ran mi leti yi eh ah eni ga ko wo ti wa je Nigeria a ri mu olodun si lo ba wa mu ni London won si sa se won e won kilo se e won money laundering àwọn òpó dín ó wà àwọn o àmọ́ owó tó dín yìí ọ̀nà tó gba kó wọlú tí wà yìí takò òfin òun ni james borí sẹ́wọ̀n sí gọ́vùnà delta tẹ́lẹ̀ ẹ̀dàkùn bí ọba kówó nìkan yóò kó wọlú èbó tọ́rọ yẹ ká wonú tí wọ́n gbé lọ kóòtù nàìjíríà náà wọ́n ní ọ̀lẹ́jọ́ ni o wọ́n fìrì rẹ ni o pé ẹ̀rí nǹkan kéèké sí ẹ̀ o ti se bi Jonathan ti wile kan ti yoda kan ba won kan ti won ti won toju oro to gbokun e to wa pa ni lekun ni Sheikh Abdulgani wi ibori wa sun ewon ni London o sun ewon re pe o wa jade o wa de won wa tere carpet fun lu re won wa se party nlanla reception nlanla ki le nwi fa won generations nbo ki la nwi o pe in to se yi pe tori na erakun afi gbogbo ona to nka luku wa iwo na to awon omo re nle awa ti won wa nko mo si lodo ile kewu ni ile ewe ni isna'u minhum aba asufyan ejara bu sufyan lara won in the sense that eje ki ro je nte yan ko rira wallahi mi yan ba fi ko re yo ba re be Buhari ese malaika olori wa nisin koda na hi esin Buhari safa taba pa bi eke ugan loke abi kini kan but in to ti fi train are wi pe ohun ni mu nkan ni nkan mato wallahi ni nje lanfa ni dodo e o ko ni paro na nu eni ti o ba di ni mu nkan ni nkan mako le ko moro jo panu tori na ke se n to difficult lati se kekere ni eja ti mu kora awon ma re na bi ba se ba won wi amaje won mo pe ko jewo daju kin sese ma na ko to jewo lo gbo awon na yi lati fi ku bara wa ta mo to eni o ti dagba sinu rongo ohun ni ka se teku ya imani iru gbo awon hadisu ta nke ye dakun ejo mo po masalasi iyakun wal kadhib wa inal kadhiba yadi ila alfuju gbogbo ru awon aya awon hadisi ta ka yi ejo ma po ejo ma po kaulu ma no mo ti sen tuni mo ti tu umaru ni aniki ododo se ki won pe ododo lo so lo fi jabo o pe mi ju ki n paro ki n ga lo iyen ni pe ki ro ko keyin o ko rira ro na ni ki won fi nkan lo yen pe a se ro ni o mu ya eda emi o fe ninu ohun ti a le se logun ohun ni keyan mo pe ko si ro keke ko si ro nla gbogbo ro iro ni ro je tori ibi die die le lomi ti bere lo wa di nkan si la ọkan nu awon sahaba nabi muhammad sallallahu alaihi wasallam ta n pe ni abdullah ibn amir òun lọ gba hadithi yi wa pe ngba to n wa nkeke wa kana rasulu sallallahu alaihi wasallam qa'idan fi baitina wala nabi joko nle wa bayi ti mo ranti o ni iya to bi n wa n pe hun bigba ti wona duwo kuduru eyin iya wa pe wa gba wa gba ọlọlọ mọ iye wa gba o fe na ni o n to bi irọ sawọn mọ hun lẹmi naa nu pe bawọn mọ mi ba diwọ wọn fe na yan ni yọya wa gba wa gba abdullahi ibn amiri ni ya wa diwo si won pe ta lo ti wa gba
Hola nabi sin wo sallallahu alaihi wasallam abi fi dole sele ni o oni ngo yala nabi bani kilo fun fa innaka illam tu'tihi shay'an kutibata alayki kidhba bo ba fi din kankan mo bi mo ti ni kilo fun ni inun to ba record ro la kiyama po paro laye o ba yun be asi o si ro keke be ya ebe ya ebe ya ma tan o ma na ni Ambo adiro sunna o mo bi kan yi ni mi abade atun soro kan ro sunna emi amaro bidia lori na edakun inu to ye ka fi kora ato me ka tagba ni pe keyan meje ki ro kan mo la pe ebele yo se nkan kan koda iro bi an ba wa mi dele e ni sinle iro ni bien ba ti kan le gbe lo wo ta ni eni sinle on ko awon mo yi ni ronu lati keke yo mo won la ibi ti ti bere nu ninu nti oye ka wo tolorun fi le mu oro oro ku lawujo pelu yonda re oni kon ko lu ku wo ni muhasabatu an-nafs kiyan wa time ti o mo fi sesi wa re qabla an yuhasaba koto dijo tolorun o sesi ro se re iwo na joko njo kan boya bi ago meji osan chama abi bi ago merin abi bo si se ale ni wo raye wa so la kai re di tape recorder o rewind e iro melo mo pa loni opolopo wa nti o ja mo ni pe record wa won open re si wa ka ma ri pe odi ero bayi ti won nikan pa lojuma kan owa ma hasabare oma sesiro pe biyan ba gbe siro le kini mo won loni kini mo fe gba nnu ro ti mo pa yi kini mo ri gba nbe oga wa Abubakar Siddiq radiyallahu anhu ninu awon muhasabati ma ko ni leko Abubakar ko wa leko nlanla Abubakar Siddiq o paro amo mo odo re gulamu re omo tin je bi eru re tin lo tin ranse omo yi bo ba sise lo to ba de gege bi oga in to ba pa lowo yo fi jise fun Abubakar Siddiq na tin je runu eto re ni omo yi wa mu kini kan de njo na ogbe fa Abubakar Siddiq radiyallahu anhu fa akalahu Abubakar Siddiq si gba bi ti ma gba pe n to ri loni ni oje o wa ju senu ko ti desalekun omo yin na ni wa n bi oga re pe oga e je bere pe mbo mojiri gini ha mbo lo jiri e bayi ise to oni se gele yo oni kohun o to deru ke nkan to mu deru kohun to ta won sodo yin nilu awon lohun awon kan be ti won ma wo se pe nti o da lola nti o ni da okunrin kan wa pade won lona o se bara won lohun ohun o se ma se wo ntun ohun a wo pe olohun ti won wa nu ohun ba ni o joko ohun si wo ohun wo ro fun ohun wo ro fun pe bayi ni o ri o wa ni ohun o si wa lowo ni so ni o ba lowo mu wa bo ba lowo mu wa ibe lo n gba doko eru okunrin lo wa pade ohun lo ni lati jo ohun lo lohun ti wa ohun ki ewo ohun se bi dada lo se fun egba owo ojo si mu ti wo in lo wa fun lohun fi ranti to ohun fun yin te je kini wa Abubakar se radiyallahu ta'ala anhu Abubakar Siddiq ba towo bo ona ofun re fastaqa oba bere si ni wa ebi ti won lagba ta Abubakar bi jade omo yi wa npe oga ko to bayi ebe yin ke gba eni mo gba Abubakar mo ro pe nbe nu musnad imam ahmad tin ba gbagbe ama hadithu ni atharu ni to lese nle won la Abubakar Siddiq wa so fun pe wallahi so ri bo ti jade pelu ebi won ba ndupe fọlọrun tori pe ti o ba jade illa ma'a nafsi la akhrajtu baba e poko lati jade abi ko be mi me jade ni kon ba jo jade po ya ni ni jaramu se kon mi muhasabal eni kan wa ba mi ni lorin jo kan ohun na ma ebo wa ma wi en pawoda o ti wa tuba ohun na ni wa so fun mi pe doctor
emi o mamo ti kadi fi rim bi ka azaru abubakar siddiq o wa ni wallahi tolorun fi fona ma unu oni ngba ti ohun ko ohun ase ohun jo ohun ohun a lo runu pe eh onje ejo kan la sala abubakar be yo emi lo ra re si me lo la ti kun ti yo se kan ti kun ti yo wallahi alazim ori lo ko le le ori ah ah oni ti jo kan pere in to lo n vivo na mo unu oni mo ani ki lo wa se oni to n wa se ni pe ngba to di lale ohun je ki gbogbo ile o ti sun asi o se oni nu ko gbon lo sun n se nkan ni oh everybody ko no yara to on va make sure pe gbogbo ati window ni ati lekun ni ohun ti mara won no yara ohun a pana ohun si make sure pe ko si reflection male kan ibi ti male o ji wole ohun di on la kai ni o moni ki le ndan wo yi na kin ni suru on gba to ronu si nti mo la u ba krise pe ohun o je le se yun nisin amo kan be to na lagbara ti se gbun odan wo bagbara to na ba ka olohun wa diju ohun wa so fun ra ohun pe nu sare lo nwa be inu sare ni ninu le nwa ti daye pe bohun ni okunkun o ti kun biribiri bayi to won ni ri nkan kan oni be kun se gbe hun be e ohun lohun pa na yi fun ra ohun le pada tan ingo kan na won wa bo hun ma bi kan bayi ni ori bayi na gbogbo to hun je yi muhasaba nafsi nu ko tan re o joko o ronu wallahi on lati jo hun lolorun ti yo kini ko lorun loro to hun o to ogbe ni o ba ku nbe na bi ta abubakar ni won le se bi ti eni na ni on ka lu ko wo na jo ma fi sesi ro are tori pa lorun o sesi ro on ka lu ko o eri ni pari ojo ti lo o wu mi ke nbenu ba nti malabu mo mi ni wi nje ro kan be ni ro sunna nje ro sunna nbe akoko ni pe ko sinu hadithi annabi kan sallallahu alaihi wasallam ka annabi wa jo ko annabi ni iro kan ni sunna o kan ni jibilia inta annabi wi n pa ro la ke fun oni iyakum wal kadhib ejina siro iro ma woni lo bi pokiyi ama nabi soro kan sallallahu alaihi wasallam boya yun la won eyan si gbo la fi hun iro pe iro kan be ni ro sunna on lo fi wa necessity ti kasala ye inu awon sahabiyat awon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam ummu kulthum ibnatu uqba ibn abi mu'ayd radiyallahu anha on lo gba hadith na wa ola nabi sallallahu alaihi wasallam ni laysa al-kadhdhab alladhi yuslihu bayna an-nas fayaqulu khayra wa yanmi khayra ola nabi sallallahu alaihi wasallam ni ke so kuro ni ru eni na o eni tin sa tun se laarin awon eyan yo ma wa son to da yo ma son ti oda iyan ni pe omo pe eyan meji nja o wa wo pe ki lo won o fi sun won mara won ija ipo eyin muslimi ki le ote ki ni ogun o wa lo ba afa yi alakoko ni ah to ba si mo bi ti ma soro re daada ni ah o ba ti baja o feran re koda bi to won o so fun po hun feran yo tun wa lo ba onja keji na wi pe ah afa te jo nja esima wo nkan ai sumara yin ni fa inu eni ti ma soro re daju laye lo wa fayanmi khayra wa yaqulu khayra inu riwaya mi ewe leyin eyo kan yi won la nabi tun firin eyan meji kun ki le eyan mejeji anabi ni to ba je nu ogun fa innal harba khuda torin tin je ogun le tan indi nje ogun ni kini etan ngbe to ba ja ni amotan ki melo le nile wa ni eje lo kan tori n be paro be ye bayi la ni o
Nton o se ni pe yo lo ra ilopo merin pe bo ba ta mo re kini range to le de oni akole rin ju meter mewa lo won wa lo wa oni 100 meter anabi ni al harbu khuda ntin je ogun ni etan ogbogbon ese won eleketa hadithur rajul limraatihi wal mar'ati li zawjiha on ni oro laarin loko laya a to ba ma bi mo ti feran re toni a ko si eni ti mo tun feran to awon meji ni won o si no lo ba ya le na we a o se kini e sa fi le ogun tin se mi na ri won na sa mo ke wo mo feran ju won la nabi sallallahu alaihi wasallam ni awon mete ta yi eh ẹni tí ń ṣe àní pè ní òkúrọ àwọn ohun ìjẹ ń bọ àwọn alfa sun àwọn alfa aládìí àwọn alfa onímọ wọn wá ní gẹgẹ bí alimọmọlùmọ wárójú tí mo wílẹ kan nínú adábò dúnìá wà dínì náà ni pé níta anábì ń wí lọnà mẹtẹẹta yìí anábì ò péyàn parọ sallallahu alayhi wa sallam wọ́n ní ta nabi wí ni pé al-ma'arib àwọn kankan bẹ tí kìí ṣe rọ ẹni tó ń sọ fún lòun kan rò pé irọ́ ni no ìwọ́n mọ̀ pé ọ̀tọ̀ ni tí wọ́n ń wí in fún ilé example tó ń pè ní ma'arib òun lójú tiẹ̀ ọ̀tọ̀ ni tó ń rò pé òun wí ọ̀tọ̀ ni tí wọ́n sì ń wí lápèjúwe alimamu mawaridi mápèjúwe méjì wá wọ́n ní lójú ayé ànábì sallallahu alayhi wa sallam nígbà tá ànábì ń jáde lásìkò hijira ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ànábì ń bá pàdé lójú ọ̀nà wọn ò dá ànábì mọ́ sallallahu alayhi wa sallam gbogbo wọn làwọn ará mẹ́ka sì ti tẹkùn káàkiri pé à ń wá muhammadu ogo bí ọba gbà ọ wá nẹsẹsítéètì kí wọn mọ jẹ wọn mọ pé ànábì ni òun àtàbúbákiri gbà wọn lọ wọn lẹnìkan wá pàdé wọn wá bí wọn pé min aina rojul nbọ ta ni ọ nbọ lẹti wa wọn ni ta nabi yìí fún ni pé nahnu min ma'in nbọ lati wa nnu mi lati wa kilo ọlọrun si wilo tọ ẹ kulikọ min ma'in dafikẹ ẹlẹ́kùn sí òótọ́ káà nẹ́bí ń sọ àmọ́ ń tẹ́ àwọn gbọ́ yìí ni pé ókè mínẹ́lìmọ̀ èyí àwọn kọ̀bílà kan ń bẹ àlìmọ́ èyí náà làwọn àwọn ṣe bí ó ní ara ilẹ̀ mọ́ ilẹ̀ àwọn wọ́n fi wọ́n lẹ̀ wọ́n lọ wọ́n ni wọ́n tún rìn síwájú abubakari lẹ́nìkan tún bi pé àmọ́ abubakari àmọ́ àmọ́ ẹni tẹ́ ẹjọ́ ń lọ yìí ẹni tí ń tẹ̀lé yìí wọn ló ní hadin yahdi ni sabili òun ní fọ̀nà mọ̀ mi òun ní fọ̀nà mọ̀ mi ẹ̀rákun sí ànábì ọmọ fọ̀nà mọ̀ ọba fi lóòótọ́ àmọ́ tó ń gbọ́ yìí ni pé tọ́ ọmọ náà òun lọ́mọ náà ọ̀nà mẹ́ka lọ lóòótọ́ ọ̀nà mẹ́dínà lọ lóòótọ́ tọ ọlọ́wọ́ jẹ gúnlẹ̀ dáadáa o òun náà fi wọ́n lẹ̀ wọ́n lọ alimamu mawaridi ni n tí hadithi ń wí nìyẹn o bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ ṣàtúnṣe náà wá ọ̀nà tó ọmọ sọ ń tí ìwọ ọmọ pé wọ́n parọ́ kọ́dà bó ipẹ́ ni tó ń wí fún ọ̀tọ̀ ni n tí òun gbọ́ yé alimamu nawawi tiẹ̀ wá kú làmọ́lẹ̀ pé májẹ̀mú méjì ní bẹ kọ́dà bẹ́ẹ̀ yẹn ọba kásábẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí náà alimamu nawawi ni anabi ti fún wa la pé yakulu khayra wa yanimi khayra ìtumọ̀ ẹ̀ ni pé ní májẹ̀mú méjì gbogbo ntá wí àtẹ̀yí tó fẹ́ fi ṣàtúnṣe àtẹ̀yí tí ọ̀ ń sọ fún yàwó rẹ àtẹ̀yí tẹ̀ ń sọ lójú ogun kò gbọ́dọ̀ jẹ́ pé ọ̀ ń sọ ní tí ọ̀ fa ìnira fẹ́ nìkan in particular ó lè jóore fún wọn àmọ́ kìí ṣe pọ̀ ń fa ìnira fẹ́ nìkan bí i àyìn nìyí òun ló fi gé ewọ̀ kọ́dà bẹ́ẹ̀ bá wà lójú ogun ẹ gbọ́dọ̀ sọ fún ẹ gà kò sí jà mọ́ ọ ti tán
Asi wi fun o si gba oni won jade ka sese dajo ijo wo la nda mo iru yin lo ye ke yo mo ba se na ba gba islam tori na eleyi ni majemu akoko nu majemu ekeji alimamu nawawi ni nta nabi n wi ni pe owo gugu ona mi ko sona mi ma afi ko soru ma'aridu yi ti o gbo bi ro ti o je pe won so dodo teni yo gbo nkan mi ye ewo gba ta nabi wa sallallahu alaihi wasallam ta nabi ni min ma'in abin gba ta abubakar ni hadin yahdini as-sabil ke ogbodo je pe ngba te yan ri ona mi ma ni o wa lo kini al-ma'arid onu ni umar ibn al-khattab inu awon gawa ama so pe inna fil ma'arid lamanduhatan 'anil kadhibi torina o sin tin gero sunna e je wa ri be awa gbede loni ko ti e jo gbe da nwi iro pambele original ro different yo si tun ma paro ma nabi pe iro kini e da kun be yun ba paro ma we eyan se ojo wa lojumo ah oro irakilunu eni to ba le laya tin paro mo lohun tin paro ma nabi e ma jojo yin lojumi ma paro fa me eyan o tori na olo ma ja joku ro ma ja paro mo lohun ma ja pa ma nabi sallallahu alaihi wasallam ma ja ma paro fa me de gbe ara wa na toro pe ibi ki gbogbo wo so to ona lafia wa wa hadha wallahu aalam wa sallallahu ala nabiyyina muhammadin wa ala alihi wa sahbihi ajma'in abi ti o wa ni bi awon yan bi ri pe e gbe bi abe e won ti e ba wa so ni lori e won fe tu ba lara awon kan ti o fi pa ni lo patani julo kan ti yan yi kan ti yan yi الحمد لله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين eri ni idaun si bere yi gbogbo nti oba joba yi ke mo ni akopo iyan ni pe ti yan ba nti mo po un se nto lohun ofe to wa fe tuba orisi ona meji ni ese pin si be yan ba fe tube awon ese kan be ko ta yo arin ati wo atolohun iyan ni pe olohun ni mo paro o si paro Olorun ni ma se zina o se zina laarin wa atolohun nu eni awon ese kan be to le mo nbe awon ese kan wa nbe ti odo nbe hun o ti wa kolu eto omo eyan mi iru mejeji iru ti zina yi nisin ebi yawo enikan lo ba se zina eto re nu o le gba nkan lalikiyama iru nteni yi wi nisin nkan oni nkan tin se nbe lowo re hun bẹ́yàn bá ṣe àṣàfúrò láì million times kọ̀ọ̀ràn ẹ má jẹ́ àtàrà wa torí ẹsẹ̀ méjì lọ́sẹ̀ àwọn àlùfáà ní hakulọ́hì wà hakul adami yìí orin tí ń bẹ láàrin wa àtọ́lọ́hun ẹnu pọ́lọ̀ ní ọmọ ṣe ó ṣe òun ẹsẹ̀ ńláńlá ni èyí ò ní bọ́ ọba túbá tó ronú pèwàdà ọlọ́lọ́hun ó forí jẹun àmẹ́ rí ẹlẹ́ẹ̀kejì tọ́lẹ́tọ̀ ẹlẹ́tọ̀ nú àfi kéèyàn ọdẹ́tọ̀ ẹlẹ́tọ̀ padà fún un àbí kẹni ó ní nǹkan náà yọ̀ǹde kẹni ó ṣe kíni tó ní ẹ̀tọ́ kẹwọ́n náà téèyàn ó fi rán yẹn sí ni àbí bákan ni kọ́ wá ní àmọ̀ yọ̀ǹda kọ́dà bí ọmọ. bẹ́yàn bá wá ní òun ọ̀mẹ́ ní onímọ̀ òun ọ̀tí ẹ̀ mọ̀ kò ṣòro ìwọ́sá yọ kú lọ́rùn tiẹ̀ kó tó dálìkì yámọ̀ torí pé anabi jẹ́ oyé wa sallallahu alaihi wasallam pé bọ́ bá di ọ̀hún ń tí ọ̀rà lọ́mọ fi san ńgbà wọn bá wọn fi irun ààwẹ̀ ajìrẹ́tọ́ lọ san gbèsè
boya bata lo jin boya gagaji o eh bo si je n to lowo lori na o ku wa pe re lataye wa muru nkan be lo fi se sara peni ti o ma lo mu eni to ma ko ni die laniyan sara pe ki la da re o ma je ti eni o ni eyi un ni o bo ku ni orun re ama ko to ka toro ni sara yi abi teyan ba meni o ma o abi ko ma awon eyan re ma lapojuwe beyan ba mo ntohun ba ya ko wa si laye ma awon to jogun e na won ni nkan e olohun o si pe dandan abi ko wa lo tu asire ara re ki won mo pe wo lo gbe hun ah olohun ti se rorun nisin we ni ti o bo wa kan number re eh o transfer re si ko ka bo nu account re o ma na ja ti wa meni olohun yi abi o fi ran nikan pe ki won sa mo pe kini yi o de ikawo awon eyan e beyan ba ti se leyun insha Allah olohun o fori jin gbo wa Allah ji naam eh na mo so eh mo ni to nto won oba simo awon to jogun re awon na won leto sin ti eh nto je ti e alhamdulillah Allah khair eh ibere ti Ok, ok. Eni to soro fun yan amana ni pe o gbodo so fun enikan bo ba si jamba amana re are eto eleto ta winu oleto re lorun abi bo ba yonda enikan wa wa ohun fi mu fele abi en fi mu fele pe eh se la mai se nkan bayi eni lo pa ka soro fun fun eni e wa soro fun yan pe oro ti mo so fun yo si ma so fun yan na ni se en kan wa bi na ni wi ti mo wi danu en kan wa fi mo fin le pe so soro bayi fun o abi ah eh ohun wa en to fa ibere yi ni pe so won wa paro ni ko won pe ko so oro fun abi ko won o si pe o so fun mi ko won jamba amana re orisi meji lo pin si to ba se pe n to lohun o fe lẹnìkan lòun ṣe òun fi pamọ́ sí wọ lọ́wọ́ kò sáàsì rí bí i tọ́lọ́wọ́ lòun ọ̀fẹ́ ipe lápèjúwe nísìnyí ọjàlè ó sì ní òun lòun gbé ọwá ní ẹ̀sìn máa sọ fún yẹn o wọ́n wá lọ lápèjúwe mi tó ti lè yénu o wọ́n ti wá ti rọ olè mẹ́nìkan pé òun ló gbé ìwọ́ sì mọ̀ pé nìyí ti jẹ́wọ́ fún wọn pé òun ló gbé ọwá lọ́la mẹ́nà lọ́dọ̀ rẹ amana ti o fa ewu fun elominu ni mo yanju lekan ni gbogbo nti o ba mu doraru ba yan gbogbo nti o ba mu doraru ba elomi inira islam o gba wa laye re amele yi to pio ti e se pe yo fa nira fe nikan tulasi ni ko so amana re beyan ba wa lagbara ati pe a ki le nbi mi si elo bi elomi eyun lo wa islam fun yan lo ba fun ra re lo bi awon kankan be awon kankan be ti o ye ka ma tiju e ti o wule ko ba yan lodo olohun ma tiju de be ga e lo bi ke abiru kile nbi mi in to si ye ko jenu ni gbogbo ti e ba ti se po wo daran kan enikan o leto ati ma wa bi o pe ko to asiri muslimi in ti islam wu ni ke man satara musliman satarahu allah yawm al qiyamah inu eto tun jobe al imam nawawi mention re nu eni oba bo muslimi lasiri oluwo ko na lasiri al qiyamah monu eto tun jobe ti imam nawawi ma peju we re wa ninu riyadus salihin atinu kitabinu kitabul adkar on ni pe won wa yan bi imam nawawi ti mu wa na nu pe won wa yan won fe pa ni tabusi àbí wọ́n fẹ́ ṣe láburú mi tá a sì mọ̀ pé wọ́n fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ ṣaburú fún ni òun ló sì sá sí òun lọ sá sẹ́yìn iléèwẹ̀ yìí kí wọ́n wá bíyàn pé ní sóòrí lámọ́yìn lọ́nà bíi
Koanyai ne paro ono. Baba dalwe wo oselon. Aranji mi almamu na wawin arabi awon ona ta di fi pe leisal kazabu wulunu. Toru pe ison ti oso ni yoko ni raba kini. Yoko ni rabe lomi. Koda almamu na wawin ni baba paro mbe awa no hadithu leisa al kazab. Toru na ira kwenye jagbo sunna nebi yeo. Wọn gbọdọ ma wa yan lala buru to fe fa buru so ani won ni amama paro ibi to sasino awon to ba pe ise ni o le ni ah ama yan jale eh o wa ni o ni ma so bi to hun sasi odaran ni won na o bo ti jenu alhamdulillah eh yisu lo wa ni lo lo ah eh are nu be ye ke yo blow yisu ah eh ibe ibe o la jale kutina o si ta ni 100 naira na se ke hun paro da ni abi ko ni se ya video ora ja ni 50 naira o si ta ni 100 naira 100% o wa ni sese ni abi bo hun paro ti o ba paro oto bo ba paro oto seri ninu sharia inu nti mo so fa won eyan wa ni masjidul hudhaifa lali ananu ko si bi ti sharia ti fi ala si pe ogboro jeju ire bayi lo ko si wi pe a ogboro jeju 10% lo ogboro jeju 20 lo ogboro jeju 50 lo ogboro je koda be yen je 100% ni ru nto wi o le je halal inu sharia amo le je haramu koda bi yan jere 1% koda ko jere 0.1% o le je haramu to ba se peru nto wi to paro nti o sin bi oja oni nbe nbe e mo ro awon advertisement ja danwo eh ti wo ra dele tan won ti aso kan bo nu mi le kan na gun lo se funfun boyi won na dele o ba ti je bo be na ni funfun ko funfun gbogbo ire teyan ba je mi ru nkan ba awon ewo ni o ninu nta nabi sallallahu alaihi wasallam tukilo fun wa ni pe anabi le ara ile ogbodo lo pade aro ko mbode ko to maye ti won taja loja geje nra kemi olo ta seri gbogbo awon nkan won yi tan pe ni sharp practices ohun ni geyan o jina si bo ba ti paro to tanyan to yen nikan je ah oja mi iye bayi le mi o ta bo ba teyin lorun era gbogbo ere to ba je halal ni ko de ri ri lori eleyi sele laye annabi muhammad sallallahu alaihi wasallam ato nabi sallallahu alaihi wasallam rajulan dinaran annabi fani kan ni dinari lowo ti won nan gba na pe ko ba won ra eran eran me eran ogunfe se me le ma gbele ko mo bi ni me o eran me o wa debi ti o ti ra eran yi o si ri dede oni dinari eyo kan ta nabi ni ora lo to fashara ora in wa mu lo le ko to pada mu jiseva nabi sallallahu alaihi wasallam falaqiyahu rajulun eni ka pade re wan a iru eran tin tin wa kini gba lo ja o ri a lo ngogo oja lo ti wa won oriru se mo ka dawo nbe fe lomi boya dudu kan ni lokan wa lare eran eh abi boya wo re kan se bakan adanwo ti enu gbogbo yi te ba le ta already arakunrin wa wo pe iru eyan wo nile ani won teran loja lo ra ti e ohun wa so nso pe je nso nti o binu ti o fi fi mele ke ma lo na so fe ra ni dinari meji dinaru dinaran pe bo ba ra o bi dinare eran ti o ju 1 dinari lo ngbo se pe ohun ti ri n to wu me gbe ah eran yo gbodo lo olohun pe ni dinari meji fun lo ba to ba ko ni nga ah ire yan wo ni won yi ohun ni ko won so fun oko ko gba ti e lo ko pe eran yi lo ta ni dinari meji aso le ni o olo ba ko dinari meji le hun lo ko lo won wa se bayi won ba pada so ja n to mu dede ru eran to hun ra dinari kun koja òun sì rárá yọ dínárù kan mẹ́ òun fi ra ẹran míì ọ wá jẹ pé ńgbà tó wọn padà dọ́dọ̀ ànẹ́bí sọ̀rọ̀ sọ́lẹ̀ ibi àwa ti yàtọ̀ sáwọn nù o kí ni wo fi jíṣẹ́
Fada alahu nabiyyu sallallahu alayhi wa sallam anabi ba sa dua fun ga gbogbo nto ba nto mo la baraka ere lo lo je ni 100% you know o si ti salaye o clear fa nabi sallallahu alayhi wa sallam pe in lo pade re lona en se paro pe eran yi bo ba tin fun wa ra re drum kokan ni lojojumo yo me jade me gbogbo nti o fi de wo ohun o se ohun ni ye bayi lo won ta o si to ba po o mo wa torina eni yi ohun ni ko wo irubo lohun ti polo oja bi o ba ti se polo ki polo nbe ti o tan ejo jura nkan 50 ojere o ta ni 100 ko le wo nu sharia Allah ba le ta ti ebe kan ba le ra ara re oja be naam ko ni ba le ra lo wo re be aha ah am do a shiko a so bi la fi se omo ri ti o do ni a ri asa o lo ko ba so me sa na ìbéèrè yìí nígbà tó wà láàrin yìí wọn tún wá bá mi lọtọ pé àwọn fẹ ká dáhùn ìbéèrè yìí nìṣẹ àní ẹ sá dáhùn ẹsẹ wàhálì tó wà nígbà ọrọ béèrè pé wọn á wò pé àwọn fọ àkọmọ lùdí ni wọn dáhùn wọn jẹ onílé wọn jẹ olùgbàlejò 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 àgbà olùgbàlejò àgbà wọn wò wọn ni irú ìbéèrè yìí ti wá kisi àwọn tó fẹ́ lò béèrè kí wọ́n fẹ́ lò fún kí sì wọ́n fẹ́ mú jáde bẹ́ẹ̀ ọmọ nìpe fárífárí kan wọ́n fárí ara rẹ̀ wọ́n ní àwọn àfa wa tí wọ́n wà ní kalẹ̀ nílẹ̀ rẹ̀ láti rí àwọn dr aláwó dr abeg akure dr akurede dr selai kí àwọn gbogbo tó ń kú fọ láti saudi arabia rẹ pẹtẹ fẹ́ bí bá a ṣe wà nítorí ọmọ aláwó gbogbo wa ṣe wọ́n wá kò yá nǹka ètè béèrè fún ojú wọn léde fáwọn ya wọ́n ti yẹ wọ́n pé ká béèrè fún ojú tó ní àyè iṣẹ́ tí wọ́n ti jẹ́ yìí náà iṣẹ́ tí wọ́n ní ọmọ ẹgbẹ́ ní ẹ̀yìn torí tọlọ́run wọ́n á fún bíbá wá kàbéèrè ẹni yóò wá ní ẹ̀rí gbé ta bí náà ṣe pé kò lè ká nísìn wọ́n á wò pé ṣé kọ́mọ́dé àyẹ̀kùn lọ ẹ̀dáfẹ́ bá وعلى آله وصحبه أجمعين.
Ẹ̀lọ́fẹ́ yìí.